Adékúnlé ọmọ oyè o, abẹ́fẹ́ o, Adékúnlé bàbá mi ọmọ oyè. Ọmọ ewu níwìn ni ọmọ adẹ́lẹ̀ ìgbéwùrà, ọmọ adẹ́lẹ̀ ìgbéwùrà, ọmọ adẹ́lẹ̀ ìgbìsùn gángan. Ọmọ ewu filé hàn mí fọ̀nà hàn mí tí ò jẹ́ fàbújá ará kiri kan mọ́. Nílé epo oyè o, ibi wọ lọmọ ọlárògún, ọmọ olómi tútù ẹ̀sà òkè. Tani olómi tútù tí ò sára ní ti bí ẹja. Ìwọ lọmọ káre ilé ọmọ ajíyan lóye kóyè ó tó dé. Ará ojú òfin ọmọ arípo padà, ọmọ agúnyẹ́jẹ lọ́wọ́n yán, ọmọ agúnyẹ́jẹ nígbà tí wọ́n ń tọ̀ gidi kan lẹ́gbàá. Ọmọ ọlá o, ọmọ olókè, ọdún eléyìí ti bọ́ ọ láyé ná, èyí tó bọ̀ ọmọ bọ́ ọ láyé nínú owó, nínú ọlá, àlékún ọrọ̀, àlékún àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀ o. Ìyá ò ní fojú sunkún rẹ, bàbá ò ní fojú sunkún rẹ o. Àṣejèrè lọ́mọ ṣe, ò ní fọwọ́ gbọ́mọ sí o. Inú rẹ̀ ó dùn kálẹ̀ o. Bàbá mi o, bàbá mi o, bàbá mi ò ní fojú sunkún mi ò ní fojú sunkún bàbá mi o. Ò ní kú ní rèé